Cecilia ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe. Ìyábọ̀ ṣọdún ayọ̀, ara ire ló fi ṣe o. Ìbànújẹ́ kò ní kàn yín láéláé, ìdààmú o. Wọ́n ní orí mọ̀nàmọ́ná àsùnwọ̀n láàdé o. Wọ́n ní orí òjò làwọn àsùnwọ̀n lọ́ọ̀gbà. Ẹ wo orí Cecilia Ìyábọ̀dé. Yéwándé bó ti dùn wọ́n tó bọ́jọ́ gbogbo mu. Yéwándé o. Cecilia ti ṣọjọ́ òbí lónìí. Ìyábọ̀dé òkú ọdún òkú ìyèdún kórí jẹ́ òpẹ́ láyé. Abíamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ìyá ṣe ò bínú pé mo bá Ọláìmọ̀pọ̀ lórúkọ. Ṣé bórúkọ là ń pe lọ́ba ńlọ́ba? Orúkọ là ń pe ládéládé ó jàre. Òkú ọdún òkú ìyèdún. Òní ní ṣọjọ́ bí rẹ̀ gangan ni làwọn ọmọ alálùbáríkà ṣe gbé mi jáde náà ní ìmọ̀ wọ́tọ̀ bí ológun ẹrú. Samuel ní kí náà kí ọbí ọlọ́gbọ́n ìwọ òfà. Kẹ́mi ní àṣeyí ìṣàmọ́dún. Ayọ̀mídé ooo. Ọdún ayọ̀ ní òtítọ́ ọdún ọdún èyí tọ́wá tó yẹ tẹ̀mí ìtòwó tọmọ lọ́wọ́n bá. Ṣeun ní gbọ́dún bá dé pèrè ló àmàwọ̀ tuntun wálé ayé. Emmanuel ní òṣèlè yìí wá tó yẹ tẹ̀mí lọ́wọ́n bá. Wọ́n ní kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́. Wọ́n ní kó o pẹ́ bí olúpẹ́pẹ́ ti pẹ́. Wọ́n ní òkú ọdún òkú ìyèdún kórí jẹ́ òpẹ́ láyé. Wọ́n ní wàá gbó wàá tọ́. Wàá tún ṣẹ̀mí ìsì lọ́wọ́n bá. Happy birthday to you o. Ìyá olóríire tí ṣọjọ́ òbí lónìí o. Happy birthday to you o. Cecilia Ìyábọ̀dé. Ọ̀yá àwọn ọmọ olóríire tí ṣọjọ́ òbí lónìí àṣeyí ìṣàmọ́dún o. Jẹ́ mọ́ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Torí mo mórí kí àwọn bàbá rẹ̀ Èkìtì níjẹ̀rẹ̀ o. Ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ́. Ìwọ lọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ̀. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni. Èyí tí ó sì fẹ́ ní àwọ̀ sínú igbó. Ẹ̀wọ̀n burúkú àti ohun mú jẹ. Ìwọ lọmọ aṣọyẹ́ tán kó o tó ṣòwú. Ẹni ọyẹ́ lọ́yẹ́ ń pa ọjà rèé. Mo kó òkú ọdún òkú ìyèdún kórí jẹ́ òpẹ́ láyé. Àṣeyí ìṣàmọ́dún ọdún ẹnu mi. Ìlọ́wẹ́wẹ́ ìdíní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ lágbólé ilé ìfún. Ọmọ apẹ́mọ́ egungun. Ọmọ akọ́lé kódùn mo ṣe yọyọ mi. Ọmọ eré lùbọ́ òsì làjà. Ọmọ olóde lọ́jọ́ ọ̀fẹ́ jọ̀gbẹ̀gbẹ̀ lórí òun. Ọmọ agbójúmọ́lẹ̀ kéèlò ṣiṣẹ́ ọwọ́. Kẹ́lò ṣiṣẹ́ ọwọ́ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ alọ́kọ́ sọ́dọ̀nù ọ̀hún. Ọmọ ẹgbẹ̀mú egungun. Ọmọ mọ́tò òjò kan tilẹ̀. Wọlé ọba sáájú ọlọ́lọ́. Egungun níjẹ́ orí ọjọ́ jòkó. Wọ́n ròkè àti bàyẹ̀nu. Ọmọ egungun lẹ̀ mọ́ egungun lápò òkú. Ẹ̀kú ọjọ́ òní kò jẹ́ pẹ́ láyé. Sílé àwọn oníbi tó dé ìyàyè mọ́ lọ́lọ́lọ́gbà. Mọ́ ń gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Cecilia ọmọ wa ọmọ ẹkùn. Ìyábọ̀dé Èkìtì níṣẹ́ láwọn bàbá tó lọ́mọ. Ọmọ òjòjèrè ni wọ́n. Ọmọ olóbì kan wọ̀ sí wíwọ́. Ọmọ olóbì kan wọ̀ sí wíwọ́. Èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni. Èyí tí ò fẹ́ ní àti sínú ẹ̀rùn pa àwọn oúnjẹ jẹ. Ibẹ̀ níṣẹ́ láwọn bàbá tó lọ́mọ gangan. Ilé ọmọ aṣọyẹ́ ṣòwò. Ọmọ ọlọ́yẹ̀ pàjà àyè. Wọ́n pé òkè là ń bá bùrọ̀ ayé pé kalẹ̀ tí ó bàbá jojú kó wá. Ǹbá tètè jí bá bàbá ayé pé ilé àwọn bàbá tó bí lọ́mọ jẹ́. Ilé ọmọ olókè mi takọ̀tàbọ̀ lórí ara wọn. Òkè là ń bá bùrọ̀ ayé kò jàre. Ilé ọmọ olókè mẹ́rìnlélógún bẹ nílé àwọn bàbá gangan. Mẹ́ta àdúgbò mẹ́ta àbẹ̀gbọ́. Ọkọ làbọ̀tà dòdòdó. Ọkọ làbọ̀tà dòdòdó. Nílé bàbá gangan jẹ́. Ìjọsẹ̀ òṣèré ní òun olóbì kan wọ̀ sí wíwọ́. Ilé ọmọ olóbì kan já sọ́wọ́. Ilé ọmọ olóbì kan já sọ̀rọ̀. Ilé ọmọ olóbì kan já gbogbo. Ẹni bá jájá nílé àwọn bàbá àgbà kan. Ẹni bá jájá àgbà méjì bàbá mi jẹ́. Òkìtì pẹ́tẹ́ ní o. Òkìtì pẹ́tẹ́ ní o. Ọmọ aṣọyẹ́
ìṣòro níṣẹlẹ̀ bàbá tó bí lọ́mọ gangan. Cecilia mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi, ijó yé dùn wáre òkun, ijó yé dùn wáre ọ̀sà, níṣẹ́ láwọn bàbá ẹ̀yìn, ijó yé dùn wáre òpó ilé ọmọ olóyè mú yín, òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílẹ̀ àwọn bàbá ẹ̀yìn rẹ̀. Mo pé mẹ́rìndínlógún níbẹ̀ nílẹ̀ àwọn bàbá tó lọ́mọ gangan. Àṣẹ ìṣàmọ́dún Cecilia ò ní lè ṣàjẹmọ́ lọ́wọ́ bá. Ìgbà ọdún tó rí yẹn ọdún kan ló mọ̀ jẹ́. Ó ti jọjọ́ mọ̀. Cecilia ò jọjọ́ ayé fi ṣe bàlẹ̀ lágbára lọ́wọ́ bá. Òun fọwọ́ mọ̀ sí. Wàá gbàgbọ́ pẹ́pẹ́pẹ́. Wàá gbàgbọ́ gbogbo. Wàá dàgbà bí àwọn àgbà yìí tọ́pọ̀ mọ́ lọ́jọ́ sí. Mo pé ṣe wọn yọ̀yọ̀ tó wá padà gèdè ní o. Àṣẹ ìṣàmọ́dún Madam Cecilia ìyá àbọ̀dé wá dé o.